Psalm 70 verse 8 Psalm 70 verse 8 says, hide me, keep me, like the the apple of your eye. Ta ni ń gáìdì ojú? Ta ni ń gáìdì ojú? Ìṣẹ̀lẹ̀ mi ò ṣẹlẹ̀. Yóò bá orí, yóò dé yọ̀ǹda ojú. Èèyàn sùn. Àwọn kankan bẹ tí Olúwa fi ju èèyàn lọ. Tó o lè sọ pé bó o ló ṣe ṣe. Ẹlòmíì sùn. Some people sleep. Ọ̀làjú lẹ̀ báyìí. They open their eye like this. So kẹ́kẹ́ o sì wá ta ojú. And no pest could enter into their eyes. Ọ̀wá bẹ̀ kọ́ sọ pé ojú ló fẹ́ ta. He didn't come to their eyes. Ẹlòmíì wà. Some. Ó sùn. They slept. Lójú oorun. In their sleep. Èèrà bò ó. There are many bẹ̀tẹ̀ èèrà wọnú ogun rẹ̀. Torí Olúwa ní sọ imú. Because the Lord. Olúwa ní sọ ojú. The Lord watch Ó over mọ̀ his kó nose. dangerous. Because he knows it's Nígbà dangerous. téèyàn sùn. When men Ṣé slept. bó yẹ kí àwọn èèrà wá? Kán wọnú etí. Kán fẹ́ lu etí kejì. Torí Olúwa ní sọ etí. Àwọn àdìtú tó fi ju èèyàn lọ́nu. Ó máa gáìdì etí rẹ lójú oorun. Kí kòkòrò ọmọ bá wọbẹ̀. Níwọ̀n bá àgbà tí èèyàn bá mí. Ẹja sọ wípé bóyá torí atẹ́gùn ti jáde nímú. Torí ẹ̀ ni wọn ò fi wọ́n mú. Etí ń kọ́. Ebi etí ń gbà wọlé ni. Ṣé bó yẹ kí etí kan ti opportunity yẹn kan fi gbà bẹ̀ wọlé. Ṣùgbọ́n Olúwa ní gáìdì etí ènìyàn. Nígbà tí ènìyàn sùn. Ní ó jẹ́ kí ọ̀tá ó wọlé. Olúwa ní gáìdì imú ènìyàn. Nígbà tí ènìyàn sùn. Ní ó jẹ́ kí kòkòrò ó wọlé. Olúwa ní gáìdì ojú ènìyàn. Nígbà tí èèyàn fẹ́ fojú gúgi. Nígbà yẹn ló sọ ló ṣe báyìí. Wọ́n á ló kù díẹ̀ ẹ̀sán o. Ọlọ́run ló yọ lágbájá o. Torí Olúwa ní gáìdì ẹ̀. Mo gbàdúrà. Olúwa máa pa ọmọ. Ẹ̀wẹ̀ ni mò ń bá ọ. Olúwa máa pa ọ́. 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 Olúwa máa pa ọ́.